Entertainment TV, your #1 birthday arena. Eleven lónìí ẹjẹ́ ń kọ́ ọmọ Olúbọdún bàbá àyànfẹ́ òkú ọdún ó wá sọ̀pọ̀ ọdún láyé. Àpáta ti dé o, kankéré ti kúrò lóhùn àgbémìféwúrẹ́ ẹ̀yàgò ẹ̀bìlà ẹ̀jẹ̀ máa kó lórí rẹ̀ ẹ̀dá ènìyàn. Olúbọdún Sunday, Olúbọdún náà ní ọmọ Olúbọdún náà Olúbọdún ni. Bàbá àyànfẹ́ olówó orí àtinúkẹ́ máa wọlé máa rọra olórí rẹ̀ ẹ̀dá ènìyàn tí mo bá ròde alálùbáríkà ẹ̀dá ènìyàn. Ọ̀gá mi gidi èèyàn gidi tí wọ́n lè fi wéyàn lásán ló jẹ́. Òótọ́ ni wọ́n ti wí pé bá a bá fọmọ wá mọ́ ó ṣeé ṣe ká lùkọ́ pa ẹ mọ́ fẹ́ èèyàn wéèyàn ẹ mọ́ fọ Olúbọdún Sunday wẹ́nìkan ní Olúbọdún Sunday ó dúró déédéé ó dángájíá ọ̀dẹ́kílẹ̀kùn ọ̀kọ́ dẹ̀dẹ̀ tẹrùtẹrù. Àìmọye èèyàn ní ń jẹ lábẹ́ Olúbọdún, àìmọye èèyàn lolúbọdún ti sọ de èèyàn, àìmọye èèyàn lolúbọdún ti gbé dìde. Àpátẹ́wì lèmi ń jẹ́ ẹ̀jẹ̀ máa kó lórí ọ̀gá mi gidi, mi ò lè gbàgbé rẹ̀ láíláí Olúbọdún. Àgbà ló ń jẹ́ láàrin gbogbo pòdúsà Mr. Olúbọdún Sunday, aláṣẹ jojo SOD record tó kalẹ̀ kabiti kàǹkà sílùú Àkúrẹ́ mọ̀ wò lẹ̀ mọ́ rọra. Ọmọ Àkúrẹ́ nìyẹn tó rà Àkúrẹ́ ń bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ wa, ìwọ lọmọ ẹkùn, ìwọ lọmọ ẹlẹ́ni àtẹ́ká, ìwọ lọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ìwọ lọmọ Àkúrẹ́ òye mẹ́kùn. Bọ́mọkùnrin Àkúrẹ́ bá ń togo ó bọ̀ àfàgàdà péré. Bọ́mọbìnrin Àkúrẹ́ bá ń todò ó bọ̀ àpòsí mẹ́lò pẹ́pọ̀n. Àkúrẹ́ ló lómi méjì kan péjèèjì lálà. Ọmọ òkè ẹ̀mẹ̀ṣọ́ níbi ó sọ̀pọ̀ sí. Ọmọ ọlọ́jà méjì kan ná lọ́rùjọ́. Mọ bá nẹ́rẹ́ kẹsẹ̀ tán wà tún ná méjì àná yé sí. Ìwọ lọmọ onígi mẹ́ta tòkè ẹ̀dà. Èkíní sowó èkejì soyún ẹ̀kẹta ní sálárì bàbá sọ. Mo kí ọkú ọdún àṣèyí àṣàmọ́dún ṣẹ̀mí. Bàbá àyànfẹ́ o, olówó orí àtinúkẹ́, òkú ọdún ọjọ́ ìbí tòní lágbára lọ́wọ́ Ọlọ́run ọba, wàá pẹ́ bí olúpẹ́ ti pẹ́, wàá dàgbà lágbára lọ́wọ́ Ọlọ́run ọba mi òkè. Iṣẹ́ rẹ ò ní dojúrú, ò ní tẹ́, bó bá ti ń lọ re ló máa bọ̀ re lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Iléeṣẹ́ rẹ ò ní jóná, ò sì ní sọ̀fànù, ò ní rí kú ọmọ, ò ní rí táyà Olúbọdún, ìwọ fún alára rẹ gan ò ní fàìsàn lògbà. Èèyàn tó bá ní kó mọ̀ pẹ̀ láyé, àgbáni tó bá ní kó mọ̀ sàmọ́dún, ẹ̀yà kàlà ni ó mọ̀ sí kú gbogbo wọn lọ, ọrùn ó mọ̀ wọ̀n wọ́n ní bẹ́ẹ̀ ni tó ru sìmẹ́ntì mẹ́fà pọ̀. Mo kí ọkú ọdún, mo kí ọkú yèdún. Bóyin bá ṣe tó yán padà sínú kókó, kí bá bẹ̀rẹ̀ bọ̀jọ̀ bá ṣe tán á bẹ̀rẹ̀ bọ̀jọ̀ á padà sínú sàárẹ̀ tó kọ́ létí Àpátẹ́wì. Mo ṣe tán mò ń rebi tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́já gbogbo ilẹ̀ kílẹ̀. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apataewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.